So please join me, welcome this beautiful woman all the way from Nigeria to bless us. Please, if you can be on your feet, you want to groove in the Yoruba way, move your body, because the King of Kings is here. Come on now. Oba ti fun oba je, oba ti fun oba mu, oba ti ro oba loye,
ibere oba ti oni opin oba tani ke ni ofi sori oye oba ti ani ke ni ole yo lori oye oba tin dagun fologun tin fologun gogun bi keni tin jagun le mo pe adagun gogun mi lohun eni ti mo so nipa e to ba fe doju to kuta a ma fi eyin fi fun ekuro oba ti gbogbo aye n wa rere fun mo sumo pa ni won igbeje mo jina sapa ni won igbefa mo wa rere niwaju aye laye lati aye laye lo si aye laye ti o ni ibere ti o ni opin oba ti gbogbo aye n wole fun ti gbogbo aye n suba fun ti gbogbo aye n suba fun ti gbogbo eniyan n wole fun mo ko sala si o ta lo to wa ninu iye ta lo tu o ninu agbara ta lo le ba o fi ka agbara ta la le fi wi o akiki tun ologun orun o ba logun odi orun o eni olola baba mi o ọlọrun mi o atilẹyin ogbelẹyin onigbagbọ ogbeni nija kẹrun obo nija amama mumu elétùmarè àtàgbàtúpọ ẹlẹdùnrin mo ṣèbà mo gúnlẹ mo darapọ mọ wáńkẹlì mo gbóṣù bàràǹbàdẹ fún ọ arínú ròde olùmọràn ọkọ mo gbọ ajẹ ń pè ọgá gbogbo ènìyàn yín ọlọgbọn ọba tó kú tó lọ sí ìsà òkú ó tẹ ikú mọlẹ ó gbà kọkọrọ ikú lọwọ ikú nígbà tó jíǹde òun là jíǹde àti iye ọlọrun àwọn ọlọrun olúwa àwọn olúwa òkúta ìdìgbòlù ọjọ òtún gbogbo olójú ìgbà fìtílà àríwá lẹyìn ìrókè máa lọgbọn òdi ọrùn mo ṣe ká. Oba ni